òbí alágbàtọ́ káàkiri gbogbo àgbáńlá ayé, mo ní ń bá yín sọ ọ̀rọ̀ àwọn ọ̀daràn ẹ̀dá ọmọ tó ń mugbó. Ó ń gbé mi lọ́kàn bí ìṣẹ̀lẹ̀ rú. Mo fẹ́ ké gbàjarè orin, gudugudu orin fẹ́ bọ́ ẹtẹ́ tí ẹ gbọ́ mi. Fèrè tí ń rí fèrè gbọ̀rọ̀, bọ́mọdé bá ń mú wọn kì í pẹ́ mórílégbó. Bágbàlagbà ló bá ń mú wọn kì í pẹ́ di wèrè sáàrin ìgboro. Èmi ò ní fọ̀yà sùn kí n tó ṣaládàá. Ẹ má jẹ́ ká fẹni tó mugbó sùn ká tó forin ewì tì wọ́n sínú ọ̀gbun omi. Òjò ẹ̀sìn rẹ̀ ṣú, kódà ó ti ń rọ̀ sílẹ̀. Mo ti mú pàṣẹ ewì lọ́wọ́. Mo fẹ́ fi na gbogbo ẹni tí ń jẹun bí ìwọ. Gbogbo ẹni tó ń mugbó, orí burúkú lẹ fi ń ṣeré. Ẹ lè sún máwùjọ olóríire. Bó o bá lẹ́ni tó ń mugbó nílé, téèyàn tó mu kùkúyè bá ń bẹ ní sàkáání rẹ, bápá rẹ ò bá ká lákọrí, ó jẹ́ lọ bá àwọn jagunjagun kí wọ́n wá bá ọ mú. Ọ̀bá fọ̀rọ̀ lèèyàn bíi sójà náà kí wọ́n wá bá ọ dé nígbèkùn. Bí wọ́n bá mugbó yó tán, wọ́n lè bohun tó dáa jẹ́. Ọ̀rọ̀ òní tí ìtọ́rọ̀ ọjà tí wọ́n fi gúnra wọn lọ́bẹ̀ ẹ̀. Níbi tẹ́ mugbó bá ti fárígá, ọ̀rẹ́, bó o bá lóhun rere ṣe nílé ayé, má mà bá wọn wòran níbẹ̀ ó jàre. Èmi ò jẹ́ dúró níbi tẹ́sínú èèyàn bá ti ń forí fọ́gò. Báṣọ gidi bá ń bẹ lára wọn, o ò lè mọ̀ wọ́n lámugbó rárá. Bí jàkadì ò bá ìdé, o ò lè mọ̀ wọ́n léníyàn ọ̀tọ̀. Ìwọ jẹ́ kéde àyèdè ó dé kó wá wáyé ọmọ àṣetánì. Ìhòòhò lámugbó fakọ́yọ. Ta ló máa ródìdí ọkùnrin ní hòhò tí ò ní pasẹ̀ fúnjà lọ? Ọ̀dájú lámugbó, wọn ò kọ̀ kílẹ̀ ó sú láìlà. Ẹ máa kó wọn lábẹ́ afárá gbogbo káyé ó lè rójú. Ibẹ̀ ni ibùgbé àwọn ọmọ àṣetánì. Wọn ò jìnà sí bùsọ̀ èrò. Gbogbo bí kọ́lọ́fín ni wọ́n ti ń ṣiṣẹ́ ibi wọn. Bàbá tọmọ rẹ̀ ń mugbó, ìyá tọmọ ń mu kùkúyè. Ẹni iṣẹ́ ribiribi láti ṣe. Èdè òní dìwà, àmọ́ káwa náà mọ́kọ lẹ́tà sí èdè.